ẹ bá mi gbé yèyé ọlọ́gẹ́ o yèyé ọlọ́gẹ́ o Olúṣọlá o wọ́n mọ ogún yín ká aya rere nílé Àbísóyè o aya rere nílé Àbísóyè o wọ́n mọ balógun o ọmọ balógun tó dọ́wọ́ yèyé ọlọ́gẹ́ o yèyé ọlọ́gẹ́ adúmọ̀dọ́ adúmọ̀dọ́ arẹwà lóbìnrin arìngèrè bí ẹni ẹgbẹ́ dùn ẹgbẹ́ okú dùn ẹni bí ènìyàn ló fẹ́ kí onínú rẹ̀ o. Olúṣọlá o ogún ọdún ogún ìyẹ̀dù àṣeyí ṣàkóso ìfọyọ̀ ọdún dùnú ọdún rẹ̀ lọ́sí ìwọ̀n bá wọ́n ṣe lágbára lọ́rùn yèyé ọlọ́mọ adé ti rí para ọmọ lọ́dún o akíkanjú obìnrin abẹ́rẹ́ bó ti ń dán bó ti rẹwà lóbìnrin yèyé kọjú sí mi ó dá ọmọ tuntun o. ọkọ̀ yìí sí mi ó wá dàbí omi àti fúnkúrọ̀ pọ̀ akíkanjú obìnrin àríyé màmá mi máa ń darí kò jọ̀gbọ́n ọmọ balógun o. ọmọ balógun dòdò dá wá wọ́n gbọ́ ọkọ tó sọ pé ọmọ balógun ṣe é ní ó pé ẹ̀rù pọ̀ ọmọ balógun. Níwájú ogun ni wọ́n pèrè àwọn bàbá rẹ̀ ọmọ balógun dòdò dá wá ó yẹ bá mi ní balógun dòdò dá wá lẹ́yìn. Àwọn balógun dòdò dá wá yèyé àlọ́bà kẹ́ ò ṣèbọ̀ orí bá a dé sọ́dọ̀ rẹ̀ ò kéde wá rárá àwọn èèyàn tó mọ rírì rẹ̀ àwọn ló gbé mi débi yèyé àlọ́bà kẹ́ ò ọmọ balógun àyà Àbísóyè máa gbọ́ dídùn ẹnu mi gbogbo àwọn àkáńtàtì ni wọ́n rán mi wá bí gbogbo àwọn òṣìṣẹ́ lábẹ́ rẹ̀ wọ́n ní ọ̀gá tí ìwà ó yàtọ̀ tó kárakára. Ó yẹ so. Yèyé araba káfọ̀ wà. Ẹ so who dey breathe. Wọ́n ní inú wa máa ń dùn ní. Wọ́n ní ọ̀gá wa. Ó yẹ so. Yàtọ̀ sí ọ̀gá tó mọ̀ ṣẹ́ máa ní tó máa ní kí ló ṣe. Kí ló mú? Wọ́n ní ọ̀gá wa onínú rẹ̀ ni. Wọ́n ní oníwà rẹ̀ ni. Wọ́n ní àdúrà àdọ́lẹ̀. Wọ́n ní onínú rẹ̀ ni. Ẹ wọlé o, ìsàwọ̀ màmá dé. Màmá mi sọ wá bí mo máa ń lòdì èbò pé wọ́n lórúkọ. Ṣé orúkọ là ń pè ládéládé? Orúkọ là ń pọ̀ lọ́dún màrè wọ̀. Ọmọ tó ní kò lọ́wọ́ àṣẹ ìgbìmọ̀ pé wọ́n lọ. Yèyé àrọ́bà kẹ́tì ìlú padà. Wọ́n wá tún ní mo bá wọlé àwọn bàbá tó bí ọlọ́mọ lọ. Ìjà wọlé ilé Olúṣọlá sẹ́wọ̀n ní sọ́dọ̀ ní àwọn bàbá rẹ̀ ṣe kọ́ sẹ́wọ̀n. Ìjẹ̀bú ni ọmọ ẹlẹ́nuwà, ọmọ bàtà, ọmọ bíwà, adágẹ́mọ mẹ́rin tí mo bú, ọmọ adágẹ́mọ fíyàwó, lọ́wọ́. Wọ́n pè ní àwọn bàbá rẹ̀, ọmọ wọn sẹ́ni ọmọ wọn sẹ́ni ọ̀yọ̀yọ̀ wọ̀. Ọmọ wọn ti sẹ́ni òde. Tó bá tún jẹ gbàgbé nílẹ̀ tó kù sọ́dọ̀ alákẹ́mọ́ ọmọ alákẹ́mọ́ bí lówì
ọmọ ọlọ́run ṣe báyé tuntun. Ọlọ́run ṣe báyé kó wá kú pé kò dé. Ọmọ lọ́wọ́ òkèrú, ọmọ lọ́wọ́ ọ̀gbọ́n, òṣàwùn. Jẹ́jẹ́ bí òun lè bàbá rẹ̀ ni wọ́n fi gbé kékeré Ìjẹ̀bú hù. Gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀, gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ni wọ́n lọ́wọ́. Ìjẹ̀bú nìyàn o. Owó mélòó lò ní Ọ̀ṣìnà ọba ni, ọjọ́ òkòtì ọba ni, àtàkì ẹ̀ka ọ̀sẹ̀
mi.